Ọba lọ́la inú ìlú ló kọrin. Ẹkùn mọ mo tún bá sáyìn ní ìmọ̀ borin mo tún ti bẹ̀rẹ̀ mi ní o. Ọba lọ́la nílá ló máa tó kọrin. Ọba lọ́la náà ọba lọ́la náà rè kalẹ̀ yìí ṣebí. Kalẹ̀ yìí ní òpin ó lè máa bọ̀rin máa yá. Nítorí pé kókó lóhùn tí mo fi kọrin bèbè. Ìròyìn yìí lábí kọrin tó wà pa. A lè fi sọ̀rọ̀ ìṣìtì náà fẹ́ nìyàn. A tún lè fi sọ̀kan wá lóṣù wá dá sàkà. Èyí lòdì sí nàlá tó lòdù lórin. Tẹ́bá ló lórí tó lóru òun ẹnu mi. Ẹgbẹ́ fún dáadáa ní bòdì sí nàní. Torí ẹni tó lóhùn ọba fani kò bá jẹ́. Ṣàyí ìfọ̀rọ̀ tẹ̀ kò lù wá. Àríwá sábò kùsù gbàgbàgbà. Ẹjọ́ yẹ wọ inú ètò ìgboro. Ìdí àlọ́ máa ń dirí ẹyin tèmi. Ọkùnrin lọ́la ń dirí èmi ń bẹ̀. Ọkùnrin kò lórí bó tara òṣù pàjáde. Táyé gbọ́dọ̀ lámìnà ká. Wọ́n ní ronú sí iná tó pè ní olóòtú. Wọ́n lọ kóró wọn là ẹ̀wò. Ọbẹ̀ ti gbọ́dọ̀ sáyé ní ọmọ bàbá ìsọ̀rí. Ibi ìdílé lásìlẹ̀ yìí tó ń sáré. Pásọ ní gbọ́dọ̀ fún wọn bí bàjẹ́ ìwọ́n bá mi sọ. Jàlẹ́ ìwọlé ìlú wa. Orí mo ti parí pé oṣù Pásárì ní ìlú ọ̀sọ̀ pé kárìgàbọ̀. Ìyẹn ló ń yẹ ní lóbi ṣe pé òun ní fẹ́ àwọn ọmọ tó lọ. Àbẹ́yí pé nínú àwọn ọmọ tó bá sí padé ní kápé. Torí gbogbo bàbá ní lójú. Sọ́ni ilé kọ́ orin tó ní ìtumọ̀ táyà kan. Àti wípé ẹbí fi ìmọ̀ràn ìṣẹ́jú olódò wẹ̀yí ayé. Kílẹ̀ ní olò láyé bọ̀ bá mọ́. Àdúgbò gbogbo ajé ló máa hó. Àdúgbò gbogbo ajé ló máa hó. Pọ̀mọ̀ òṣùpáṣẹ ní wọn bá ní ọ̀la. Mo máa pé bàbá wa. Kò lára bí pàṣẹ máa kọ̀ lọ járí wọn pẹ́. Torọ́ rẹ̀ bàbá ẹni ló máa ń ṣe. Àwọn ẹni fújì ilé ayé nìyẹn. Àwọn làkàṣògbò fẹ́ni bá fẹ́ mọ́ kéèbò. Àwọn nìbejì fújì bí bá rí ìsàbísàyè. Gẹ́gẹ́ bí oró sáré wọn àwọn òṣèré pé ó bá òní láti ṣe bàbá. Oṣù pálí ní wọn bá ní ọ̀la. Mo mọ̀ pé bàbá wa kò lára bí bàtò máa kó lọ jáde wọn pẹ́. Olórí bàbá ẹni ló máa ń ṣe. Àwọn ẹni fújì ilé ayé nìyẹn. Àwọn làkàṣògbò bẹ́ẹ̀ni bọ́ fẹ́ mú kéèkù. Àwọn nìbejì fújì ti bá rí tàbí sáyé. Gẹ́gẹ́ bí oró sáré wọn kò sẹ́rí pé bàbá kó bá òní láti ṣe bá ní.
sí ìgò tó sọ̀rọ̀ lórí níbẹ̀ especially Fuji. Tó sọ̀rọ̀ lórí tó gba ìtò lọ́gbọ́n náà. Tó sọ̀rọ̀ lórí tó ń pèdè tó lọ́gbọ́n náà. Wọ́n ní ká mẹ́rin méjì ìfẹ́ lọ sí.